Ẹ jọ̀ọ́ sà, orúkọ tèmi ni Liza Oyinkansola. Àwa ní media team. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ kábíyèsí. Kí ni ìmọ̀ràn tí ẹ ní fún àwa ọmọ Yorùbá tá wà ní ìlú Ghana? Orúkọ tèmi ni Ọba Muftau Muhammed Gbadamosi. Ajagungbadé kejì. Èṣù èkejì. Ọlọ́fà tìlú Ọ̀fà. Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ lánàá pé ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Ghana ẹ̀ múra yín lọ́kàn. Ìkan ò jù kan lọ. Àkan ò bá yín ṣe, àkan ń bá yín ṣe tí ì sì ṣe wà tó dáa. Ara retreat táwa náà fẹ́ ṣe lọ́fà ní on the 3rd and 4th of October nìyẹn. Because gbogbo wa fẹ́ràn ilé, but a fẹ́ràn ara wa. Tó bá yá, ẹ sọ pé kí ló dé, ṣé dùndún nìkan ni? Tó bá yá, wọ́n ní kí ló dé, ṣé yìí nìkan ni? Tí wọn ò ní cooperate and kò sí bí a ṣe lè rí gbogbo tá à ń fẹ́ tá a bá sowọ́pọ̀. Èmi ò fi àsìkò yìí rọ̀ wọ́n. Ara kan sowọ́pọ̀ ló gbé mi náà dé Ghana. Pé ká lè ṣe kankan náà. Èmi ni a kò máa sí. Wọ́n bá tàǹkárá jà, tàǹkárá ń bá kinní kan jà. Ká jẹ́ á gbàgbé ká fọwọ́sowọ́pọ̀. Ẹni tí ó bá kù díẹ̀ káàtó fún, ká ràn án lọ́wọ́. Òun ló lè mú ìdàgbàsókè ibi tẹ́ ń gbé àti gbogbo ìlú tẹ́ bá ti wò ó wá. Tó ti yé báyìí nísìnyí, Ọlọ́run ọba yóò bá mi so yín pọ̀. Kíní yẹn ó wà káàkiri. Kì í ṣe ní Ghana nìkan. Àwọn gbogbo iná là sì ń try láti yanjú tá a fi fẹ́ràn ara wa. Ọ̀kan tí bí fẹ́ràn ara wa bá ń bẹ lọ́hùn. Ìwọ Ọlọ́run jẹ́ kí n rí ṣe. Tó bá ń bẹ lọ́hùn kí Ọlọ́run má jẹ́ kí ọmọlàkejì ó rí ṣe bó làdúrà tí ó ṣe gbà. Àfi ká bẹ lọ́hùn kó lè jẹ́ kí gbogbo wa ó máa rí ṣe. Bẹ́ẹ̀ tí a mọ̀ pé ká ò dọ́gba. Gbogbo bàbá ṣe owó bẹ lọ́hùn kó lọ́hùn jẹ́ á máa rí ṣe. Àmì ò ní rí. Bẹ́ẹ̀ tí àwọn tá rí yẹn wọ́n wá ra àwọn tí ò rí lọ́wọ́. Yet, ni gbogbo ó fi máa dùn yín. Because lónìí tí mo wá bí I expect kí n ṣe ẹ̀bá èrò tó pọ̀ gan-an ju tìgbà tí mo wá ní 2022 lọ. But even though wọn ò tí bẹ̀rẹ̀ program, máa bá ṣe pọ̀ sí. Àmọ́ kó tó di pé mo délẹ̀, wọ́n ti sọ fún mi pé àwọn Yorùbá Ghana wọn ò fọwọ́sowọ́pọ̀, wọ́n ń bínú ara wọn. Ẹ̀mí wọn fàsìkò yìí sọ fún wọn wípé téèyàn bá ń bínú ọmọlàkejì, àdúrà tiẹ̀ náà ò ní gbà. Àfi ká fọwọ́sowọ́pọ̀, ká lọ bára wa. Ẹ̀wọ̀ ọ̀gbẹ́ni báyìí ló mọ̀ kó tó fún mi. Mi bá lè rí nǹkan tó ràn mí lọ. Ká ràn án lọ́wọ́ kí gbogbo ó dìde. Tẹnìkan lè ju tẹnìkan lọ torí ká náà dọ́gba. Àmọ́ kí gbogbo ó mọ̀ pé à ń ṣe nǹkan kan náà. Ọlọ́run ọba yóò jẹ́ kí wọn ó gbọ́rọ̀ tí mò ń sọ yìí. Ìgbà míì tí màá bá fi wá Ghana, àwọn náà sọ pé yes, ọ̀rọ̀ tèmi bá wọn sọ ojú òdodo. Ìgbà tá a wá ní 2022 yẹn tí mo rí former president then, John Mahama, mo ṣàdúrà fún pé lágbára Ọlọ́run lágbára kí n tó délé yóò ti máa ṣe second time rẹ̀. Ṣé ti rí pé Ọlọ́run sì gbàdúrà? Ìjọ náà tí mò ń sọ gbogbo ẹ̀yẹ́ kankan ti rí ẹ̀. Ṣébí kábíyèsí kan sọ̀rọ̀ tiẹ̀ ni. Today, tó bọ́ sí náà, àbí? Bẹ́ẹ̀ni.
so èyí náà lágbára Ọlọ́run gbà tí n bá tún fi padà ńgbà tí n bá wá gbogbo yín ẹ ti unite lágbára Ọlọ́run. Gbogbo yẹn ti unite ibi tó bá kù díẹ̀ káàtó àtúntún ṣe àní jẹ́ kó sú wa torí àní wọn lágídí àkànní jẹ́ kó sú wa láti máa bá wọn sọ̀rọ̀ ni títí tí gbogbo wọn gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì ti múra yín mọ́ra ẹ̀ máa jà kò sẹ́ni tó ní déédéé tó ti yẹn báyìí nísìnyí ẹ máa sọ fúnra yín èmi tó ṣe yìí ó dáa èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó kó lè tún wà rẹ̀ ṣe ẹ má jà dira wa sínú ọlọ́ọ̀bá yóò bá mi dúró ti gbogbo yín lẹ́kọ̀ọ́ èkó délé àtàntí ìwálé máa tán fi Ghana sí ibùdó ẹ máa rí ṣe àtàntí ń wálé ọdún òjé kan máa rí nǹkan mọ rere mú wálé ọlọ́ọ̀bá mi dúró ti gbogbo yín lọ́lá wàláhùlà wàlá quwwata illa billah.